Ọ̀yọ́ lè tẹ̀ǹtẹ̀ o wa. Ìlú ẹ̀yìn dòṣù pa o. Ọ̀yọ́ lè tẹ̀ǹtẹ̀. Happy birthday to you o. Ọláyíwọlá o. Ọmọ Hafiz ọlọ́jọ́ ìbí tó ní. Àṣeyí sá ọmọdún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣẹ́ ọdún àyàbò. Wọ́n lọ lọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún o. Oyin mọ̀dún tiẹ̀ nínú afárá o. Ètò làmọ̀dún tiẹ̀ lápá o jàre. Àṣeyí sá ọmọdún ọdún rẹ̀ lọ́sìn ìmọ̀ṣẹ́. Ó yá jẹ́ ń bọ̀ délé bàbá tó bí ọlọ́mọ. Ìlà ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ má dé ọmọ àti ìbá o. Ọ̀yọ́ lárílà kápólápó, ọmọ Àtìbà lárílà kọfà lọ́fà, akápàtà lórí àpáta. Ọ̀yọ́ débẹ̀ ó ti wọ́n lójú, ẹ dá wọn lápò, ẹ dá wọn lọ́rùn, ẹ tì wọ́n gẹ̀rẹ́gẹ̀ wodò ajágá ṣẹ́. Ẹ̀yin lọmọ yóò tó ọ̀gẹ́ nígúnwé o. Ọmọ yóò tó ọ̀gẹ́ làkàlà máa gbó ń fọ́ lóhùn. Igun yín lẹ̀lẹ̀ wá bùrè, àkàlà yín lẹ̀lẹ̀ wá yàrá. Ọ̀yọ́ yàrá ó rẹ̀ alágbàro dànù pápá. Ọ̀yọ́ yàrá ó rẹ̀ alágbàro dànù pápá o. Ó ní ìbíwọ̀fà ò sí mọ́ alágbàro onídáwọ́ iṣẹ́ dúró. Ẹ̀yin lọ́wọ́ ọkú tí kò lè pa ọmọ àrùn. Dánù ó lè ṣe ọmọ dánù. Dánù ó lè ṣe ọmọ òfò. Tófò ó lè ṣe. Òòṣà ni ẹ̀ṣẹ̀. Mo pé ẹ má ṣaláìfín. Òòṣà gbowó. Òòṣà gbòbí. Aláàfin àgbòdìdì orí lọ́wọ́ ẹni. Aláàfin àgbòdìdì orí lọ́wọ́ ẹni. Má bá ń jà wọn olówó ẹ bọ́lẹ̀ o. Ẹ̀yin lẹ́tí wọ́n jẹ́ ẹ̀rẹ̀gẹ̀ wodò ajágáṣẹ́. Aláàfin ràrà ó relé gbó lẹ́sẹ̀. Oníkéṣì tí ó lè máa róhùn mú jẹ ní ọmọ mọ́ta múra tí ń ragbẹ̀rú lóòjọ́. Ó ní kó lówó gbowó. Ó ní kí wọ̀fà ó fà á wọlé. Kó lè bá a dìjà. Kó lè bá a darí. Kí bàbá yín lè rí ìjẹ ìjẹ ní. Odògùn ló lóhùn ó gbọ́tọ̀tọ̀ èèyàn. Bàbá mi sì gbọ́tọ̀tọ̀ èèyàn tó ń tọ́ máa sẹ́yìn mọ́dògùn gbé. Bẹ́ẹ̀rẹ̀ bí ẹkùn lọ́ba lọ́yọ̀ lé. Tẹ̀lá lọ́mọ ayọ̀ lọ́wọ́ ògùn bọ̀lọ́bọ̀lọ́. Kúkúrú inú wọn ọba ní, gíga inú wọn ọba ní. Àjíṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ ò ní dẹ́sẹ̀ bí bàbá ńlákù bàbá ní ìkọ́ ìlà tìrì ìlà tó ìkan tìrì kan wẹ̀wù ẹ̀jẹ̀. Ọkà bàbá tìrì tó ló